sí. Láti ní dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ̀yin tẹ́ wá kí ni sílé. Ẹ̀yin tẹ́ ìlera ẹ̀ wá tẹ́ ìṣòro sórí àgọ́màgọ́. Fún tàbí jagun fúnra àyàwó anábì o. Ó tó lè ó gbé ọmọ ẹ̀ máa wá. Ẹ̀sùn wọn alábàdàbà bíá. A ò ní fìrù ẹ̀ka ọkùnrin àgbàgbà rẹ̀ déédéé wá. Ẹni olóbi láyé wọn. Àtiwẹ̀gbẹ́ yìí. Èèyàn tó ní àláyé wọn. Àtijọ́ ìkúlọ̀bù ní ojú wọn. Ẹgbẹ́rẹ́ ṣí ní bàbá o, lẹ́ṣù ní bàbá yíwá. Ọlọ́run kò dá wọn lápá lọ. Gbogbo alámàpẹ̀yìn arúgbó àìlábíọ́lá àbájá tó bá wá sí àmì. Ee, ó jágọ́jágọ́. Láti ìsìnkú ogún lẹ́la bàbá mi àlàfẹ́ lọ. Lèrò ti dání lẹ́bí làbàdà máa sí lọ́mọdé. Àwọn àgbà ńláńlá, àwọn àyíwá àmọ́ òun náà. Tọ́jọ́ pé wọ́n kí jáde ẹni àwọ̀. Gbogbo ọ̀nà wa lé ní àlàáfíà ọ̀bàgà. Láti wá sí pátá ìgbó fún ẹgbẹ́ òǹgbà kan ọ̀rọ̀ àgbẹ̀ mọ́ṣẹ́. Ẹni wọ́n ní ńláńlá. Adúpẹ́ làbádà yẹn máa ṣe wá. Ẹ̀wọ̀n pé Mùsùlùmí ni mí. Ẹ̀wọ̀n pé Mùsùlùmí láti jẹ́ àdúgbò àká kí la fẹ́ ṣe níbẹ̀. Ẹ̀rù tọ́lọ́hún mọ́ mi lára ẹ̀ lábíọ́lá ọba ẹ̀ka bá àwọn sílẹ̀ ṣe wá. Adúpẹ́ lọ́wọ́ yín ọ̀bùrọ̀ òbúra ẹ̀ka láàbẹ̀ kúnlẹ́kún. Ìṣẹ́ sẹ́lẹ̀sì yìí lọ sí gómìnà. Ẹ ṣe àdúgbò ẹ̀ bẹ́ẹ̀ bú jí gómìnà yìí lọ sí. Ẹ ṣe àdúgbò ògúnlé lábẹ́gàmì àlàbí ẹ̀ṣọ́ wa. Wọ́n tó mi lórí àgọ́ àlàbí àbága. Àdìsẹ́ kan bẹ́ẹ̀ ẹ̀ṣẹ́. Gbogbo ẹgbẹ́ onílé ìdíjì. Mo máa ń unity. Ẹ̀ṣọ́ wa ẹ̀kọ́ àdúgbò wọ́tẹ̀. Gbogbo oníbúdí tó fẹ́ nílé, gbogbo ọ̀nà dúró tán. Àwọn tí ò sí nílé o láàbádà tó mẹ́lò gbogbo gbogbo ọ̀nà pé èmi ẹ ṣeun. Mo dúpẹ́ nípa ẹ láàbádà máa sọ pé mi tán. Ẹ ṣeun. Ìgbà yìí ló ní máa ṣá. Kéwọ́n ní ọ̀sùn rẹ̀. Pàǹtàkì òkú ẹ̀bùn ọ̀gbọ̀n ẹ̀kọ́ àdúgbò wọ́sẹ̀. Aláàbẹ̀ kọ́lẹ́ṣọ́. Báwo kọ́ ní sí náírà? Ẹ̀ẹ́dẹ́kùn bàbá ló ẹ̀ṣọ́ wa ẹ̀kọ́ àdúgbò sí ìyá. Ẹ̀yin jọ́nà ayé ìṣẹ̀ṣọ́. Wọ́n máa ń fa ìmì ìṣẹ̀ṣọ́. Ẹ̀yin ti bá àkàrà bí àbáyà wà wá ṣẹṣọ́. Sàmì ẹ̀bí ní sáòdé ẹ̀ṣọ́ wa. Bàbá tó ní orí àgbo wọ́n tún wọ́n mọ̀ wọ́n wá. Bọ́ọ̀lù omi o. Bá
mi kí n sọ ní alájọ ní ìmọ̀ àti ẹ̀ṣẹ́. Mo dúpẹ́ o làbàdàbà àti ọpẹ́ mi ò tán o. Bàbá ni a máa dúpẹ́ lọ lábẹ́ ní dọ́là. A ò lè dúpẹ́ sọ. Ẹjọ́ o, ẹ̀yin tẹ́ ẹ ti sọ pé ṣebí kò ní máa mọ òkúnlẹ̀ láàbáyà. Ọwọ́ àtìkò. Ìrọ̀lẹ́ pa ìyá mi ló lọ. Ọlọ́run lọ àlá bí ó kò gbọ́dọ̀ gbà wá bí ó pẹ́. Àbíjà ló lọ, Ọlọ́run lọ. Gbogbo ẹ̀yin dára sọ pé Amadu ọ̀sẹ̀ ìyákùn ní máa gbọ́ á. Mo ti gbọ́, mo gbá abẹ́rẹ́ yàrá lọ́pọ̀ àgùnmá. Ìfọ́lọ́ ń lò lóhùn gbogbo ìbá wa sí ọkọ̀ Brighton. Ìgbà wa sí ọkùnrin. Bá a bá a sí.